Ìjà Dangote pẹ̀lú ẹgbẹ́ àwọn elépo bẹntiró ń le sí i. Bóyá à ń jù wọ́n tí ò ṣe é wí lẹ́jọ́ ni o. Tí ìjà lára kò tán bọ̀rọ̀ ló ń dá wàhálà sílẹ̀ láàrin iléeṣẹ́ ìfọpo Dangote àti ẹgbẹ́ àwọn elépo bẹntiró tí wọ́n ń pè ní Nupeng ni o. Àbí pé má foko mi ṣọ̀nà mọ́ ọjọ́ kan làákọ́. Bó bá jẹ́ à ń jù wọ́n tí ò ṣe é wí lẹ́jọ́ ni, a ṣe pé àwọn ẹgbẹ́ elépo yìí ń bínú. Wọ́n ń bínú Dangote nítorí ó ń ṣe àṣeyege àti àṣeyọrí níbi tí àwọn ti kùnà tí wọ́n jákulẹ̀ pátápátá. Bó bá sì jẹ́ má foko mi ṣọ̀nà mọ́ ni, a jẹ́ pé àwọn Dangote ni wọ́n fẹ́ fi ẹ̀tọ́ àwọn elépo yìí dùn wọ́n, tí wọ́n fẹ́ wó ilé agbára wọn. Kò sì sẹ́ni tí wọn yóò ṣe ìyẹn fún tí kò ní jà. Kò sí ẹni tí wọn yóò ṣe ìyẹn fún tí kò ní bínú. Ṣùgbọ́n èyí tó kan aráàlú níbẹ̀ ni pé níṣe ni ìjà náà ń le sí. Tó bá sì le jù báyìí lọ, yóò kó ìnira bá àwọn aráàlú gbẹ̀yìn ni. Àwọn Nupeng ti ní àwọn ò ní gbà o pé kí àṣà wọ inú ilé onílé kó lóun fẹ́ gbé adìyẹ. Àṣà náà yóò di oúnjẹ fún bàbá onílé ni o. Bẹ́ẹ̀ náà làwọn Dangote láwọn náà ò ní fẹ́ pé kí wọ́n má pe àwọn lálejò mọ́ o. Àwọn pẹ̀lú wọn làwọn jọ nílùú. Òwò kì í fún òwò lọ́rùn, kí kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá gúnra. Àmọ́ kí ló fagbọ́n mi sí omi òtó yìí? Dangote ló dá ilé-iṣẹ́ ìfọpo bẹntiróòlù sílẹ̀ tí wọ́n sì ṣí, tí ilé-iṣẹ́ náà sì bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún tó kọjá yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ta epo tiwọn. Ilé-iṣẹ́ Dangote yìí wá ní kí iṣẹ́ àwọn lè rọrùn, kí àwọn alágbàtà àwọn lè máa rí ọjà àwọn tà ní gbogbo ìgbà. Àwọn yóò ra àwọn mọ́tò púpọ̀ tí àwọn yóò máa fi kó ọjà náà káàkiri. Mọ́tò táwọn yóò rà yóò pọ̀, yóò tó 4,000. Wọ́n wá ní tí àwọn bá ti ra àwọn mọ́tò yìí tán, àwọn yóò gba ọ̀pọ̀lọpọ̀ dẹ́rẹ́bà tí wọn yóò máa wà wọ́n kiri, tí wọn yóò sì máa gbé epo náà káàkiri ibi gbogbo. Àwọn ẹgbẹ́ àwọn elépo ní kò burú pé kí Dangote ra mọ́tò ẹ̀ kó sì gba àwọn dẹ́rẹ́bà. Àmọ́ gbogbo dẹ́rẹ́bà tí wọ́n bá gbà gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ àwọn ni, nítorí àwọn làwọn yóò máa jà fún wọn. Ohun tí èyí túmọ̀ sí ni pé gbogbo yòówù tí àwọn Nupeng bá fẹ́ ṣe, àwọn dẹ́rẹ́bà tuntun tí Dangote ṣẹ̀ṣẹ̀ gbà yìí náà gbọ́dọ̀ kópa níbẹ̀. Pàápàá ní gbogbo ìgbà tí wọ́n bá ní àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀ tàbí ṣe ohunkóhun láti bá ìjọba jà. Dangote kò fẹ́ kí àwọn Nupeng dá sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ òun. Lóòótọ́, wọ́n fààyè gbà wọ́n, kódà wọ́n fún wọn ní ọ́fíìsì. Ìyẹn Nupeng, ilé ìfọpo Dangote fún wọn ní ọ́fíìsì lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n wọ́n sọ pé kì í ṣe tipátipá fún òṣìṣẹ́ àwọn kankan láti wà nínú ẹgbẹ́ Nupeng. Ẹni tó bá wù ni, nítorí ohun tí òfin sọ nìyẹn. Ohun tí òfin sì sọ lóòótọ́ nìyẹn. Òfin ní ọ̀rọ̀ pé òṣìṣẹ́ kankan ń wọ ẹgbẹ́ òṣìṣẹ́ kì í ṣe by force. Òṣìṣẹ́ tó bá wù ló lè wà nínú ẹgbẹ́ kan. Òṣìṣẹ́ tí ò bá fẹ́ kó wà níta kó máa bá iṣẹ́ ẹ̀ lọ. Lọ́rọ̀ kan, inú ẹgbẹ́ tó bá wù òṣìṣẹ́ ló lè wọ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kan kò gbọdọ̀ fi tipátipá mú òṣìṣẹ́ kankan láti wọ inú ẹgbẹ́ àwọn. Ohun tí àwọn Dangote sọ nìyí, ohun tó sì bí ẹgbẹ́ àwọn Nupeng yìí nínú nìyẹn. Àwọn Nupeng kò lè bá àwọn òṣìṣẹ́ jà, ìyẹn àwọn dẹ́rẹ́bà tuntun yìí, nítorí ẹ̀ ni wọ́n ṣe kọjú sí Dangote fúnra ẹ̀. Wọ́n ní òun ni ò fẹ́ kí àwọn òṣìṣẹ́ wọ inú ẹgbẹ́ òṣìṣẹ́ kankan, kí wọ́n má bàa lè kojú ẹ̀ nígbàkigbà tó bá ń fìyà jẹ wọ́n nílé iṣẹ́ ẹ̀. Wọ́n ní ó mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ àwọn òṣìṣẹ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà le díẹ̀ fún Nupeng, nítorí níṣe lọ̀rọ̀ wọn dàbí talánà talẹ́ni ń ké. Bí alára bá sì ní ara kòró òun, èèyàn kì í pé ó kú àìsùn ó kú àìwo. Àwọn òṣìṣẹ́ Dangote yìí ní ìyà kankan ò jẹ àwọn. Àwọn fúnra àwọn làwọn kò wọ inú ẹgbẹ́ Nupeng. Ẹgbẹ́ tó wu àwọn làwọn ń ṣe. Ǹjẹ́ ẹgbẹ́ wo làwọn dẹ́rẹ́bà Dangote ń ṣe? Ẹgbẹ́ kan báyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní Direct Trucking Company Drivers Association ni wọ́n pè é. Ìyẹn ẹgbẹ́ àwọn tí wọ́n ń wa tírélà Dangote. Ẹgbẹ́ ńlá làwọn yìí náà, nítorí àpapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà yóò súnmọ́ 10,000 dáadáa. Níbi tí Dangote ti ṣe àwọn Nupeng lẹ́yìn rèé. Ohun tó sì dùn wọ́n jù nìyẹn, nítorí wọ́n ní Dangote fẹ́ pín ẹgbẹ́ àwọn sí méjì ni. Àmọ́ kì í ṣe pé Dangote pín ẹgbẹ́ náà sí méjì.
nítorí ìdásílẹ̀ Nupeng fúnra ẹ̀ ní 1977 àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ elépo ni wọ́n dá a sílẹ̀. Àwọn iléeṣẹ́ ìfọpo náà ni ti Shell, ti Esso àti ti BP. Èyí ni pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ elépo yìí ni wọ́n parapọ̀ tí wọ́n dá Nupeng sílẹ̀. Nupeng kì í ṣe tẹnìkan. Bí iléeṣẹ́ ìfọpo kan bá wà tó bá ti ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yìí lè darapọ̀ mọ́ Nupeng tí wọ́n bá fẹ́, wọ́n sì lè má darapọ̀ mọ́ wọn tí wọn ò bá fẹ́. Jàǹbá ló ń tà fún jàǹbára o. Mìsún jàǹbá gidi làwọn Nupeng torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lọ́rọ̀ owó nínú. Kí ènìyàn tó lè di ọmọ ẹgbẹ́ yìí ó ní iye owó rẹpẹtẹ kan tí wọn yóò san bí 100,000 náírà ni wọ́n pè é. Lọ́dọọdún ni tọ̀hún yóò sì máa sanwó náà. Àmọ́ kì í ṣe òun ni yóò máa san o. Iléeṣẹ́ elépo tó bá ń bá ṣiṣẹ́ ni. Bí Dangote yóò bá san irú owó bẹ́ẹ̀ fún àwọn òṣìṣẹ́ 4 mílíọ̀nù rẹpẹtẹ ni yóò wọ àpò ẹgbẹ́ yìí lọ́dọọdún sì ni. Ọ̀pọ̀lọpọ̀ owó yìí ni wọ́n sì ti fẹ̀sùn kan àwọn aṣáájú ẹgbẹ́ pé àpò wọn ló máa ń wọ̀ lọ. Wọ́n láwọn náà ń kówó jẹ bójú bá po fírí. Èyówù kó tiẹ̀ wá jẹ́ kò sí ẹgbẹ́ kan tí yóò fẹ́ kí irú owó bẹ́ẹ̀ lọ. Eléyìí wà lára ìjà burúkú tí àwọn ẹgbẹ́ yìí ń bá wọn jà nílé ìfọpo Dangote. Wọn kò fẹ́ kí 4 dẹ́rẹ́bà tírélà wà níbì kan kí wọ́n má sanwó. Ọ̀nà kan nìyẹn. Ní ọ̀nà kejì, ó fẹ́rẹ̀ má sí ẹgbẹ́ òṣìṣẹ́ kan tí ìjọba Nàìjíríà bẹ̀rù tó ẹgbẹ́ Nupeng. Láti ayé àwọn Sani Abacha ló ti hàn pé kò sí ẹgbẹ́ kan tó lágbára bíi Nupeng yìí. Ohun tó sì fà náà ni pé bí wọ́n bá ti ní àwọn kò ṣiṣẹ́ mọ́, ó parí nìyẹn. Gbogbo ìlú pátá ni wàhálà náà yóò kárí láàrin ọjọ́ 2 sí 3. Gbogbo ilé epo yóò kún fọ́fọ́ fáwọn tí wọ́n fẹ́ ra epo. Wọn kò sì ní rí epo náà ra. Wàhálà yóò máa ṣẹlẹ̀ nílé epo. Bẹ́ẹ̀ ni mọ́tò kò ní rìn ní pópó nígbà tí wọn ò bá répo rà. Àwọn èèyàn yóò máa fẹsẹ̀ rìn kiri. Ìnira yóò sì pọ̀ fáráàlú débi pé kíá ni ìjọba yóò dáhùn ìbéèrè àwọn ẹgbẹ́ náà. Àwọn aṣáájú ẹgbẹ́ náà mọ ilé yìí. Wọ́n mọ̀ pé agbára wà lọ́wọ́ àwọn. Agbára láti halẹ̀ mọ́ ìjọba tàbí láti halẹ̀ mọ́ iléeṣẹ́ ńlá yòówù tó bá fẹ́ gbéná wojú àwọn. Ẹgbẹ́ Nupeng ti wá rí báyìí pé irú agbára tó wà lọ́wọ́ àwọn yìí bí àwọn bá jẹ́ kí iléeṣẹ́ Dangote yìí máa lọ kí wọ́n máa ṣe ohun tó bá wù wọ́n kò lè pẹ́ rárá tí agbára náà yóò fi bọ́ dànù lọ́wọ́ àwọn. Nupeng kò fẹ́ kí agbára yìí bọ́ bẹ́ẹ̀. Lára ohun tó ń fa ìjà wọn àtàwọn Dangote nìyẹn. Ṣùgbọ́n Dangote náà mọ ohun tó ń ṣe. Ó mọ ọ̀nà láti ṣe jàǹbá fáwọn Nupeng. Ó sì ń ṣe é fún wọn dáadáa. Jàǹbá lòun náà ń ṣe. Dangote kò fẹ́ àwọn òṣìṣẹ́ òun ní Nupeng nítorí ó mọ̀ pé wọn yóò máa fi ẹgbẹ́ náà béèrè àwọn ohun tí kò dáa tí wọn yóò pè ní ẹ̀tọ́ lọ́wọ́ iléeṣẹ́ tòun náà ni. Bí àwọn kò bá sì gbà, wọn yóò ní àwọn yóò dáṣẹ́ sílẹ̀. Ohun tí àwọn Dangote kò ṣe fẹ́ káwọn òṣìṣẹ́ wọn wà nínú Nupeng nìyẹn. Ṣùgbọ́n wọn kò lè sọ bẹ́ẹ̀ fáwọn Nupeng tàbí ní gbangba. Ìyẹn làwọn náà ṣe dá ẹgbẹ́ àwọn dẹ́rẹ́bà tírélà Dangote yìí sílẹ̀. Ẹgbẹ́ yìí ni yóò máa bá àwọn Nupeng ṣe. Bí Nupeng bá sì ní òun fẹ́ da iṣẹ́ sílẹ̀ níbì kan, àwọn dẹ́rẹ́bà Dangote yìí kò ní kópa nínú ẹ̀. Wọ́n á ní àwọn kò ṣe ní tàwọn. Dangote ń sanwó gidi fáwọn dẹ́rẹ́bà ẹ̀, àmọ́ kò ní jẹ́ kí wọ́n da iṣẹ́ sílẹ̀. Àfi dẹ́rẹ́bà tó bá ṣe tán tó fẹ́ lọ. Wọ́n mọ̀ pé ohun tó lè di iṣẹ́ àwọn lọ́wọ́ tí wọn kò fi ní rí epo tà fáráàlú ni. Lára ohun tí Nupeng sì ń ṣe tí wọ́n fi ń kó ìnira bá aráàlú bí wọ́n bá daṣẹ́ sílẹ̀ rèé. Lára ohun tí wọ́n sì ń ṣe tí wọ́n fi ń ba àwọn irinṣẹ́ jẹ́ títí tó fi di pé kò sí àwọn iléeṣẹ́ tó wúlò nínú àwọn ilé ìfọpo tó jẹ́ tìjọba àpapọ̀ nìyẹn. Dangote kò wá ṣetán láti máa kó owó rẹpẹtẹ fún Nupeng. Wọ́n ní owó tí àwọn kan yóò kó jẹ ni tàbí tí wọ́n yóò lò láti tún dojú ìjà kọ àwọn gan alára. Níbí yìí ni ọ̀rọ̀ àwọn méjèèjì kò ti yé ara wọn o tí èdè àìyedè náà sì ń gbilẹ̀ sí i. Ìjọba àpapọ̀ ló ń gbìyànjú láti dá sí ọ̀rọ̀ yìí pàápàá nígbà tí àwọn Nupeng ń lérí tí wọ́n ní àwọn yóò dáṣẹ́ sílẹ̀. Nígbà tí àwọn Nupeng ní àwọn yóò dáṣẹ́ sílẹ̀ yìí, ìdí gbogbo èèyàn ló domi o nítorí kálukú mọ̀ pé wàhálà míì ló ń bọ̀ yẹn. Ṣùgbọ́n iléeṣẹ́ ìfọpo Dangote yìí fi hàn wọ́n pé olówó làgbà nítorí lóòótọ́ ni wọ́n dáṣẹ́ sílẹ̀ láàrin ọjọ́ 2 tí wọ́n sì ṣe bẹ́ẹ̀. Aráàlú kò mọ kinní kan o nítorí níṣe ni àwọn ọkọ̀ Dangote ń lọ tí wọ́n ń bọ̀ tí
wọ́n sì ń pín epo bẹntiróòlù yìí káàkiri, kò sí ọ̀wọ́n epo bẹntiróòlù níbìkan. Eléyìí mú ìjayà bá àwọn Nupeng fúnra wọn. Wọ́n sì rí i pé agbára tí àwọn ń bẹ̀rù kó má bọ́, agbára náà ti ń bọ́ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ yìí sì lè di yẹ̀yẹ́ nígbà tí àwọn aráàlú bá rí i pé àwọn kò lágbára lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù yìí mọ́. Nítorí bẹ́ẹ̀, nígbà tí ìjọba àpapọ̀ pe ìpàdé pé kí wọ́n wá parí ìjà, wọ́n lọ, wọ́n sì ní àfi kí Dangote jẹ́ kí àwọn òṣìṣẹ́ òun máa ṣe ẹgbẹ́. Àwọn Dangote kúrò nípàdé, wọ́n kúkú yọ stíkà, ìyẹn ìwé ìdánimọ̀ ẹgbẹ́ àwọn Nupeng kúrò lára mọ́tò wọn. Wọ́n lẹ̀ ti ẹgbẹ́ àwọn dẹ́rẹ́bà Dangote mọ́. Òfin sì fi ààyè gba eléyìí dáadáa nítorí ẹgbẹ́lẹgbẹ́ ń jẹ́. Kò sì sí òfin tó sọ pé kìdá ẹgbẹ́ Nupeng nìkan ni ẹni tó bá ń wa tírélà epo mọ́tò gbọ́dọ̀ máa ṣe. Ọgbọ́n burúkú làwọn Dangote lò fún Nupeng. Ohun tó jẹ́ kí àwọn Nupeng pariwo rèé pé Dangote ti pín ẹgbẹ́ àwọn sí méjì, pé kí gbogbo ọmọ Nàìjíríà fura sí Dangote o. Dangote fẹ́ lé gbogbo àwọn orogún òwò ẹ̀ kúrò nídìí epo bẹntiróòlù ní Nàìjíríà, kó wá kùkìdá òun nìkan ni kó lè máa ṣe gbogbo ọmọ Nàìjíríà bó bá ṣe fẹ́. Wọ́n láwọn ò ní gbà yẹn fún o. Àmọ́ Dangote fìtàn balẹ̀. Wọ́n ní bí ọmọ kan bá ní ẹ̀bà tí bàbá òun tẹ̀ di kókó, bí ìyá ẹ̀ ṣe sá kúrò nílé ọkọ ló fẹ́ gbọ́ yẹn o. Dangote ní kí gbogbo Nàìjíríà béèrè pé ipa wo làwọn Nupeng kó nínú ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ìfọpo Nàìjíríà tó wà ní Pọ́tà, ní Warri àti ní Kaduna, tí gbogbo àwọn ilé ìfọpo mẹ́tẹ̀ẹ̀ta ò fi ṣiṣẹ́ láti bí 20 ọdún lẹ́yìn tí ìjọba ti ná bílíọ̀nù 18 owó dọ́là lé wọn lórí. Àwọn Dangote ní kí gbogbo Nàìjíríà béèrè ipa wo ni àwọn Nupeng kó nígbà tí àwọn ilé-iṣẹ́ kan parapọ̀ láti ra àwọn ilé-iṣẹ́ ìfọpo wọ̀nyí ní ọdún 2007 kí wọ́n lè tún wọn ṣe dáadáa. Wọ́n ní ṣe bí àwọn Nupeng yìí ló jáde pẹ̀lú ìbínú burúkú tí wọ́n ń pariwo káàkiri ìlú, tí wọ́n ní ẹnikẹ́ni kò gbọdọ̀ rà á, ìjọba àpapọ̀ kò gbọdọ̀ tà á, nítorí kí ìyà má jẹ àwọn ọmọ ẹgbẹ́ Nupeng. Wọ́n ní nígbà tí àwọn ilé ìfọpo náà wá dẹnu kọlẹ̀, tí kò sí èyí kankan tó ń ṣiṣẹ́ nínú wọn, tí àwọn dẹ́rẹ́bà kò sì gbé mọ́tò epo kankan jáde, kí wá ní Nupeng wọ̀nyí ń ṣe o. Wọ́n sì mọ̀ pé àwọn dẹ́rẹ́bà wọ̀nyí ń gbowó lóṣooṣù, bẹ́ẹ̀ làwọn ọ̀gá àgbà tó ń wọ kóòtù jìmbàjìmbà kiri. Kí ni Nupeng ṣe o? Àbí èló gan ló ń kan Nupeng nínú gbogbo ohun táwọn èèyàn yìí ń ṣe? Ṣé oore wá ni Nupeng ń ṣe fún Nàìjíríà ni àbí aburú? Bẹ́ẹ̀ làwọn Dangote ń béèrè o. Wọ́n wá ní àwọn ò lè lajú sílẹ̀ bí Nupeng ṣe bà ayé àwọn ilé ìfọpo tó jẹ́ ti Nàìjíríà fúnra ẹ̀ jẹ́, kí wọ́n wá bà tàwọn náà jẹ́ bẹ́ẹ̀. Wọ́n níyẹn ò ní ṣeé ṣe. Ìjọba àpapọ̀ tó yẹ kó yanjú ọ̀rọ̀ yìí fàì, wọn ò lè ṣe bẹ́ẹ̀ nítorí àwọn náà ti há sí àárín méjì. Ìjọba àpapọ̀ fẹ́ kàn ìyẹ́ apá Nupeng tí wọn kò fi ní lè máa halẹ̀ mọ́ àwọn mọ́. Bẹ́ẹ̀ náà ni wọn ò fẹ́ monopoly, ìyẹn kó jẹ́ kìdá Dangote nìkan lókù tí yóò máa pàṣẹ epo títà àti rírà. Nítorí ẹ̀ ní ìjọba yìí ṣe joyè aṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́, tí wọ́n sáà ní àwọn ń parí ìjà náà ṣáá ni. Bẹ́ẹ̀ ni ìjà náà kò tíì parí, bẹ́ẹ̀ ni aráàlú kò tíì mọ ibi tí wọn yóò ti dá sí. Àti pé pẹ̀lú ìtàn oríṣiríṣi tí àwọn méjèèjì ń pa fúnra wọn yìí, kàkà kí ìjà náà relẹ̀, ó ń le sí ni o. Ìlẹ̀kẹ̀ má sì já sílé, ìlẹ̀kẹ̀ má já síta, ibì kan nìlẹ̀kẹ̀ yìí yóò padà já sí o. Ọláìwọlá alága ló yẹ ọ̀rọ̀ ìjà Dangote pẹ̀lú àwọn Nupeng wò fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí.